The Koiki Media bring the world close to your door. A wà lé ọ̀dọ̀ bàbá wa ọba Òkìtìpupa. Bàbá ẹ jọ̀ọ́ a máa wá kẹ́ dárúkọ yín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Orúkọ mi ni ọba Michael Ọbátúgà Adétóyè Jẹ́gun ti ìlú Ìdèpé Òkìtìpupa. Bàbá àwọn awuyewuye kankan ti ń lọ ní ìgboro láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn nípa pé bóyá ìjọba Nàìjíríà kó àwọn Fúlàní kan wá bí pé bóyá they are more than 3,000 they are 2,000. Ìròyìn oríṣiríṣi la ti ń gbọ́ àmọ́ a tọ̀ yín wá ní láti pé ká wá béèrè lọ́wọ́ yín pé báwo ni ìròyìn ṣe rí àwọn ìgbésẹ̀ wo lẹ ti bá wa gbé. Ìròyìn tẹ́ gbọ́ ó jẹ́ irọ́ pátápátá, kò sí òtítọ́ ń bẹ̀. Ní ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn tẹ́ sọ yẹn lóòótọ́ àwọn kan wá wọ́n ní wọ́n sọ pé wọ́n fẹ́ wá ṣe training ní army barracks níbí, but ẹni tó jẹ́ ọ̀gá wọn ní army barracks ó ní pé òun ò ní information, kò dẹ̀ sí directive, kò sí nǹkan kan pé bóyá pé àwọn kan ń bọ̀ àti wá ṣe training lọ́dọ̀ òun níbí. Ó ní nídìí èyí ó lóun ò lè gbà wọ́n mọ́ra. Gbogbo àwọn tó wá nígbà yẹn tó ń sọ pé wọ́n wá, wọ́n ní bóyá about 53 ló fẹ́ wá ṣe 56 ló fẹ́ wá ṣe program yẹn. But ìgbà tí CO barracks tí ò ti gbà wọ́n láyè àti wọlé tó wà lẹ́nu gate barracks làwọn ni wá tó yẹ kó wá ń fura pé kí ló dé àwọn níbo làwọn ilé ti ń bọ̀. So ìgbà tó ń dẹ̀ rí wọn, some of them of a truth wọ́n wá from ẹ̀yà òkè ọya lọ́hùn, àwọn míì wá láti bíi east or whatever, àwọn míì láti kó nǹkan kan bẹ́ẹ̀ wọ̀nyí ṣá. Ọmọ wa kan náà dẹ̀ wá ń bẹ̀ tó jẹ́ ọmọ bíbí area wa ń bẹ̀. Yes, ní from Erinjẹ neighboring community ń bí. So ni làwọn èèyàn ń pè mí, wọ́n dẹ̀ ṣe ń pè mí ní wọ́n ń pe local government chairman also, làbá ń pe àwọn agbófinró gbogbo wọn, àwọn agbófinró tó wà ní ìlú la pè àtàwọn àmọ̀tẹ́kùn náà àtàwọn ọlọ́dẹ, ẹ máa lọ sí army barracks kẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Pàtó ń débẹ̀ lóòótọ́ wọ́n bá àwọn èèyàn bíi 42 pé kí lẹ̀ ń wá, wọ́n ń yẹ gbogbo àpò wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ẹ̀mí ìbẹ̀yẹn kọ́ wọ́n tẹ̀ ti yẹ báàgì wọn, wọ́n wá kó gbogbo wọn, wọ́n kó wọn lọ sí àmọ̀tẹ́kùn office l'Ókìtìpupa ń bí. Ìgbà tí wọ́n máa dé àmọ̀tẹ́kùn office wọ́n search wọn, wọ́n wo báàgì wọn, wọ́n ṣe everything, kò sí nǹkan tó wà incriminating ju aṣọ, èmi ń gbé gàrí dání, wọ́n ní training náà sọ pé wọ́n wá ṣe. So at the end of the day we jẹ́ kí wọ́n sùn bí ní ọjọ́ yẹn around 2 o'clock in the night almost the following morning ní 2 a.m. ní àmọ̀tẹ́kùn ní chairman àti arrange àwọn drivers tí àmọ̀tẹ́kùn civil defence àtàwọn ọdẹ wa ta kó wọn lọ sí Àkúrẹ́ ní àmọ̀tẹ́kùn head office. Bá dẹ̀ ṣe kó wọn débẹ̀ ní handover dé wọn lọ́wọ́ kó máa investigate irú ẹni tó ń jẹ́. So ìyẹn wọ́n dẹ̀ ṣe yẹn for some time somehow wọ́n wá rí wípé ó dàbẹ́ ni pé àwọn kan wọ́n lo àwọn yẹn ni. So wọ́n dẹ̀ ṣe yẹ̀ wọ́n wò tó ń rí pé àwọn yẹn kò wọn ò mean harm, you understand, but àwọn kan lò wọ́n bíi scam ní kíní yẹn jẹ́. Wọ́n wá dá àwọn tó yẹ kó wá látòkọ̀ ya, wọ́n dá wọn padà, wọ́n kó wọn lọ sí area bóyá Kogi state yẹn kó máa transport wọn lọ àwọn tó kù. But láàárọ̀ ọjọ́ kejì sá nǹkan tá wa gbọ́ ni wípé ẹnìkan tó pera ẹ̀ ní Akin Ògèlèyìnbó tó wá make audio recording tó tásà fọ́nrán tó pé òun fojú rí òun ka 31 vehicles tó kó about 1,000 people tó yẹ pé wọ́n ru ẹrù, wọ́n ru báàgì, tó ń ru ìbọn, tó ń wọ army barracks. Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún gbogbo ìlú, fún everybody, torí pé agbófinró everybody ló wà ńbẹ̀, àwọn ọdẹ wọn wà ńbẹ̀,
so a lè sọ pé bẹ́ẹ̀ à ń gba ìbòdì mọ́ ara wa, you understand, a lè máa parọ́ mọ́ ara wa, tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ à á sọ pé ó ṣẹlẹ̀ so that káyé gbọ́ ọkàn wá gbà wá nì, you understand. So this did not, ó tó wá sọ wípé about 3,000 wà nínú barracks, àwọn èèyàn mi wọ́n ń ṣoko nínú barracks yẹn, nínú barracks yẹn bó ṣe tó wọ́n kò sọ̀nà tí the barracks is surrounded by some communities ni, so kò sí hiding place níbẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n rí common cattle something tó yẹ kó ti wà níbẹ̀ láti ìgbà ní tọrọ bóyá Fúlàní issue àbí nǹkan kan bẹ́ẹ̀ tí ò tí ì wáyé, you understand, àwọn yẹn they have been there. Ibẹ̀ náà náà ti ń ra àwọn màálù tó jẹ́ pé wọ́n máa ń pa tó ń ṣe lára àwọn yẹn wà níbẹ̀, you understand. So inú barracks yẹn, ṣùgbọ́n kì í ṣe àwọn tó jẹ́ pé àwọn tó bóyá tó ń gbébọn tó ń ṣe gbogbo àwọn kìnìún wọ̀nyí, no, we have never seen any of them here. wọn ò wá. A dẹ̀ ti rán lára àwọn ọdẹ àtàwọn àmọ̀tẹ́kùn náà pé kó máa bá wa ṣọ́ gbogbo àwọn ìgbèríko àtàwọn igbó wọn yẹn tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ká jẹ́ ká mọ̀ sọ́mọ̀ gbogbo nǹkan báyẹn ládẹ̀ ń ṣe sort of. So ilé ìtẹ́ni yẹn ń ṣe nǹkan tó ń ṣe ni pé ó ń wá ojú rere àwọn nǹkan bíi àwọn Chief Sunday Igboho, and then bí irú àwọn bàbá wa Akíntóyè, and then bí irú àwọn Gani Adams, because ó tún ṣe afọ́nrán míì tó tún sọ̀rọ̀ sí, tó ń praise, tó ń ṣe kíní kankan wọn in an attempt àti connect pẹ̀lú àwọn ẹni tá à ń sọ yìí ní ìlú ẹ̀ tó jẹ́ Igbótako, ìlú General Bajowa, you know, so kò lè débẹ̀ yẹn mọ́. Ẹni tá à ń sọ yìí Akin Ògèléyìnbó, the nickname ẹ̀ ló ní editor, ó lóun editor. He is a man that is highly irrelevant. Nobody knows him. Nǹkan tó ń 419 àbí nǹkan kan bẹ́ẹ̀ ni mo believe pé ó ń ṣe káàkiri yìí, nǹkan true tó ń gbé kiri yìí, ó lóun bóyá babaláwo kan, I don't know. Òkè ibìkan bíbá ló wà tó jẹ́ pé bóyá is hibernating with a woman there sort of, kò kọ́lé síbí, you know. So I don't know. In fact, only case ní palace níbí, he ran away, he couldn't come and kó wá answer query nǹkan tó ṣe. So irú yẹn ló wá ṣe tó wá fọ́nà sí kíní. It's a bunch of lies. Ilé tó ṣe yẹn. Bàbá, kí ni àmọ̀ràn tí ẹ wá fẹ́ gba gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní ọjọ́ ìníta wá sí ọ̀dọ̀ yín, nígbà tí a ti dé ọ̀dọ̀ yín sì tẹ́tí rí pé ìròyìn èké ló gbé wá fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́. káàárọ̀ oòjíire nìkan, gbogbo àgbáyé ni. Ok bàbá, kí ni àmọ̀ràn tí bàbá tó fẹ́ gba ìkọ̀kan lára wa. Ìmọ̀ràn tí mo fẹ́ sọ ni pé nǹkan tó bá ṣẹlẹ̀ ni ká máa sọ, you understand, ká máa gbé fake news, nítorí pé there could be another time tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ń ṣe tá bá ní pé tá ké síta wọ́n lè má gbà yàn gbọ́ mọ́ pé àṣebí wọ́n sọ bẹ́ẹ̀ ń gbà kan na lie, you know. Ọlọ́run ò ní jẹ́ ká rí irú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ wọ ọ̀dọ̀ wa, ṣùgbọ́n I mean what happens ní the governor fúnra ẹ̀ ó sọ what happened, nǹkan táwọn rí, táwọn tí security kìíní tó ń sọ bẹ́ẹ̀ mi ṣe sọ yìí náà làwọn náà sọ, he debunked it sort of. I mean a lè receive irú nǹkan bẹ́ẹ̀, o mọ̀ pé our governor kò gba gbẹ̀rẹ́ lórí àwọn kankan báyẹn somehow. Ìsìbí irú ànánsì ni wọ́n ṣe kó àwọn kan tó ń rí ní ẹlẹ́gbẹ̀ka kìíní about 127 tó ní kó máa kúrò àwọn tó occupy illegally, you understand. So irú nǹkan bẹ́ẹ̀ yìí ò lè ṣẹlẹ̀ wọ́n dà wà nọ́ọ̀sì àti pè mí àti query àti ṣe náà pé ẹgbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀jẹ̀ káwọn kan gbọ́ eléyìí tó ṣẹlẹ̀ immediately like this. Ìgbà tí chairman lòun ti pè bóyá àwọn àti gómìnà ti sọ̀rọ̀, èmi tó bá deputy sọ̀rọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ní òru ìrọ̀lẹ́ àná mà lélẹ̀ yìí o, mo sọ fún àyínú ẹ̀ náà dùn, you know. That is just how just to run it. Kì í ṣe pé bóyá kò kàn lọ kò kàn sùn kò fẹ́ get cheap popularity or kò get attention from people. Gbogbo attention tó ń try to get in sí
ó ti bá òun sì kò lè jáde asọ́mọ̀ sí mítìn àwọn lọ́balọ́ba we had a meeting here kò jọ wá ṣàlàyé bó ṣe rìn information ẹ báwo ló ṣe get ẹ àwọn 31 ní ẹgbàá olórí kó wá ṣàlàyé ó lòun travel. That's what he told our secretary. Ó lòun travel. So he can't just make himself available again. He's a liar. Ẹ ṣé bàbá, a ní ìgbàgbọ́ pé ní ìgbàkúgbà tá a bá tún ṣetán láti pé ká tún wá gbà yín lálejò pé ká wá dé yín lálejò, mo níbìlì pé ẹ máa gbà wá tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere tí àwa jẹ́. When people don't mean harm somehow to me and my community, a máa ń gba everybody láàyè. Àwọn tá a gbà láàyè náà ni a máa ń lé síta, most of the time. Yes. A dúpẹ́ gan bàbá, ẹ ṣé gan sà. Ẹ ṣé.